Eka le o. Musiki yin ku amojuba ojo. E ri pe o to lawon Yoruba so pe ojo kan ojo. O bori egbegberun oda. Ojo si o gbogbo le si mo. Mo ji ni jo keji o da be ni pe mo wa laye tuntun. Gbogbo awon koriko tan ti pon lori patapata. E wa ewe ko yo jade lara. O gbadura loni pe ki ojo afomo latodo Oluwa ko ro sori gbogbo wa gba ti o fi dijo keji leyin ojo yi mo ri pe awon ewe ko kekeke bere si yo igba mi ta ba nle to gbe a o ni mo pe eso nbe nbe o ase airo mi lawon kini won yi o dagba soke mo gbadura loni pe gbogbo eso to se pataki pataki to luwa ti fi se lojo sinu aye re ojo ebukun yo ro si ile re awon koriko won yo gbori soke agbegbe re yo si kun fun eso lekan si mo ki yin ko ale ejo eje ka joko ka jo wo ese bibeli kan ni kini kan ti Jesu so to si ni se pelu ohun kan to luwa so fun mi ni iwe Luku ori 15 ese ketala Luku ori 15 ese ketala oni ko si enikan to le sin oga meji won yo ya korira okan ti yo si feran ekeji tabi ki o fi ara mo okan ki o si yin ekeji ni iposi eyin o le sin olorun ati owo papo o pe ti mo tin ka ojo akoko ti mo ka mo ese gbagbo ni ohun to wa si mi lokan ni pe ewo ni sin Olorun atowo papo pe se o salowo ni sugbon bi mo se ndagba si mo ri pe o salowo ninu gbogbo osa to si n wa iteriba eda ko si kankan to joko si ibi ti Mammoni joko si Mammoni joko si ibi ti eda ti gbodo teriba fun o fe gba ipo Oluwa ni bibeli n so fun wa pe bo ti wo ko gbon fafa to bo ti wu ko moro soto bo ti wu ki opolo re o pe to o le sin oga meji papo to ba si sin oga meji o yan kan po si o ko rira okan ni ikan o jo re ikan o jota o loyal si kan o disloyal si keji o le fun won ni equal loyalty tabi equal love o le fe won bakan na nti Jesu so nu ododo si ni mo renti igba ti mo wa ni Bible school ni ilu Oyinbo oro yi di ariyanjiyan die nigba ti enikan o ti dologwe bayi o dide omo Nigeria na ni ilu Oyinbo la wa o ni ah teyin o ba sise Olorun Olorun gbodo koko kowo si lapo to fi je pe to ba nso pe Oluwa le pese o ye ki won ri lara re oro na o joko si bi to yayi ninu okan mi mo dide mo so fun won Oluwa fun mi lowo won si bi o fun mi lowo won si pe mi o ti e mo bi ti owo ati asin Oluwa ti lopo ko ye mi mo kere ngba na looto won so pe omode lo nse mi won ni nitori pe won o ti niyawo pe won o si ti bimo in ti ni bukata to po ni mo fi so be mo dupe mo ti fe yawo Oluwa pese omo bukata si po ninu gbogbo e emi mo Oluwa a to le pe stabili ninu agejo eyin eyan wa njo ti Jesu wa n ba mi soro bi a gbadura na ni emi mi mo so si mi lokan pe won ni omo eye aga nidi Mammoni ka ye aga nidi Mammoni be ni ese beli ko si mi lokan ka ye aga nidi Mammoni mo ba so di adura Oluwa si fi ye mi pe Mammoni ti wonu ijo won lo ti laga won ti saga fun bi apere oba ni Mammoni joko sinu ijo Jesu o dade awon to ye ko je atoni si ona igbagbo won si teriba fun emi ni mo mo nti mo ri o iwo le mari sugbon to ba le diju die ko wo aga kan rapata ninu ijo Jesu ta lo joko sori e Mammoni ni o Mammoni ni
fun oni le so fun o iwo papa wo yika kini yi o nse nkan to nse boju boju fun wa awa na ri mamuni ti joko idi ni ti mo fi so pe gbogbo nigbagbo patapata e je ka wo ese bibeli yi daada jesu oluwa lo so pe kosi bo sese o le sin olorun ko sin mamuni o mu kan ni o mu kan ni emi mu jesu o ni emi o sin a je pe won o le sin mamuni ni e to ba si ni be na ni ti eri iwo to jo ni wasu gbo mi o se o sin mamuni sa se o sin mamuni se ke se pe aga wasu ati so di ojuse ola ati eni to ni wasu n gbowo lowo ati eni tin sanwo fun ni wasu mo fona kan han yin te meji fin sin mamuni oluwasu dide oni to ba ri ami yi se pelu 5000 oni pe adura o de warwa o si dide pelu 5000 o si lo fun oni wasu ka adura re o le je sori pe o le gba lowo o le ni o enikeni o le so fun mi pe lori aga wasu lọlọrun ti so fun pe ko ngbo wa adura to ba so be ma ni pe ke se jesu lo nsin tori jesu lo ni ofe la fi fun o ofe ni ko fi fun yin in ni ke ma fun pastor yin lowo to lo aba fi si olokan sugbon to ba ye pe lori aga wasu lo ti gbo teni kan so pe ta ba ri eni mewa to le ri ami yen se eyan mewa tabi ogun eniyan pelu 20,000 iwo na mo bibeli re dide ko si ma lole oluwa woran sugbon iwo na to dide to sare ko 20,000 boyo ya ni a je pe iwo na fe lọlọrun lọwọ gba ni iwa e o yi pada o huwa bi omo leyin jesu inu re bu bi inu olamba iwa e ka si n gbe be to digbi gbogbo eleyi wa nbe temi mi mo n ba fa o wa ro pe to ba foni wasu kan lowo 20,000 to ba gbadura genje fun o a je pe inu olorun o yo nitori owo iwo o moluwa eni tin gbowo lowo re eyi won o le eyin mejeje n tan ra yin je ni e si le sin olorun ke sin pelu mamuni egbo ohun oluwa o oju oluwa kan si gbogbo aga iwasu patapata ta so do orisun ola oju oluwa kan si igidi to ba to dose to nbo how to ma so nso boju oluwa se kan si to gbogbo awon ti jesu so ta n se lodi si e n sanwo adura nigba e n sanwo woli ore woli ha e ma so kini yi di okowo ke ranti pe jesu oluwa funra re ngba to de sinagogu e gba loyo baba yi si nbo o to ba na won le gba njo na olon lo mo ti o fi na yin ateyin tin gbowo kowo ateyin tin san ibere eyo kan to ni gbagbo ni oni abo kan ba won pe to ba je ko ni gbagbo ni o jesu lo ma fi sawo kan se bo se gbegbe si aye re ati eko to ko wa enikeni to wu ko so to ba lodi si igbe aye jesu ati eko ti jesu ko wa ma se gbon to luwa mi wi enikan o le sin oba meji o fe kan o ko kan o le sin olorun pelu mamoni eja asora se ile yo.